bí aṣọ, àwọn sì wà láàyè òde, ẹ jìjẹ ọmọ wọn pẹ. Ẹ̀ka ń mọ ṣẹ́kẹ́lẹ́ ìmọ̀ ilé ọba, ọba bẹ̀rẹ̀ fẹ́ ti ń bẹ bí abẹ. Ọba tó sùn àbí ẹwà, omi kan tó mọ̀ dé ayé tó mọ̀ tí ọ̀run. Ìjìbọn afẹ́fẹ́ ti ń ṣẹlẹ̀ ti ń ṣòru. Oyíjú ìgbì tó ní agbókun ìgbì. Bàbá mo bá bàbá ọba, bàbá mo bàbá àgbà. Òye pọ̀pọ̀ èdè àgbáyé, àfààní, àjí, ọkọ̀ fọ̀ṣí fọ̀ṣí. Wọ́n mọ̀lẹ̀ tí ń bẹ kọ́pù ìgbà. Àdì má ṣe tí òfò máa yẹ, a tún má ṣe tí òfò máa dá. Ọba ti jẹ́ bọ́ni rí bọ́ni rí. Ìdìjì náà ò gbọ́gbọ́ ìjọ́mújọ́. Kọ́ṣọ́ pọ̀ kọ̀ ló kọ́ré. Àdẹ́gbẹ́ ń kọ̀ ló pọ̀ fún o. Ọkọ̀ ta lẹ ń gbọ́ ti fi ń sí máa yí wo. Ọkọ̀ tọ́kọ̀ kò kọ́ ti fi ń dì mọ́lẹ̀. Ìyá mi ọ̀gá tó bẹ́ ní kílẹ̀ yìí ọ̀sán. Iná gbọ̀ngàn sí ìrìn àgbàdo. Ẹ tún gbọ̀ngàn sí ìjì. Ọmọ ìrìn, ọmọ ìrìn. Ẹ̀dẹ̀ fún ẹnì gbà. Ẹnì dánwó sí ọ̀pọ̀ tí fún ọ̀n nílùú mi. Àgbà ọ̀tí gbé mi láwùjọ. Ọ̀pọ̀ àwọn ọ̀gá gbọ́gbọ́. Ọ̀pọ̀ tún gbà wá lẹ tún gbọ́ ọkùn. Ohun ayé ọmọ bọ́ọ̀lù fíjì ẹ̀ ṣe. Ẹlẹ́dàá àjọ kí ayé àṣà kí ọ̀run àtàgbà má kú. Ọ̀pọ̀ ṣògbọ́n ọlọ́run kò bá àṣà kò tún gbogbo dín máa ń sìn. Òkìkí kíkí kí òkìkí kíkí kí òkìká pàpà ọ̀kákọ́ kíkí òkìkí tọ́láyà bá bí ẹ̀sẹ̀ àpàṣẹ sọ. Ẹ bá ń pàtẹ́ fún dáadáa. Thank you very much. Ọ̀wà wà láyé òṣìwàrè tí gbogbo ilẹ̀ Yorùbá gbójú lẹ́yìn. Àkọ́bí kò wá ní bọ̀sọ̀nù lọ́wọ́ wa. Lágbára ọlọ́run àkọ́bí ti lóhun lọ́kàn. Lágbára ẹlẹ́yìn ìparí ọba. Àwa délé ìlérí lágbára ẹlẹ́yìn ìparí ọba. Ẹ wá fún wọn lẹ́lẹ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ dáradára. Àwọn tó wílẹ̀ lérèdè. Àwọn tí wọ́n tó mele tí wọ́n fẹ́ máa lu yáàlú. Lóye sọ wípé ẹ wọlé ẹni ó dá mi lójú. Bẹ́kùn kú lọ ní bóbi ìrọ̀lẹ́rá. Thank you.
I'm gonna go to the hospital.